kí wa ní orúkọ Jésù Kristi Olúwa tó ṣe iyebíye jùlọ wípé a kú ìsinmi lónìí. Olúwa yóò fi wá lọ́kàn balẹ̀, yóò sì fún wa ní ìsinmi ní ọ̀nà wa gbogbo. Èmi ni àlùfáà Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church Lagos. Mo ń kí wa káàbọ̀ sínú ìwàásù ti ọjọ́ òní. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè lọ́dún yìí, Olúwa yóò lànà ire fún ọ. Olúwa yóò ṣílẹ̀kùn ayọ̀ fún ọ. Olúwa yóò mú ọ̀nà rẹ̀ dára lọ́dún yìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa yóò fi ohun tó dára tí ọ lọ́rùn. Ohun rere tí ọkàn rẹ̀ ń fẹ́ yẹn, Olúwa yóò fi tí ọ lọ́rùn. Lórúkọ Jésù ò ní rin àrìnrá. Lórúkọ Jésù ò ní rin àrùn sọnù. Ọlọ́run yóò tọ́ ìṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run yóò máa darí ayé rẹ̀. Ọlọ́run yóò tún ìtàn ayé rẹ̀ kọ. Láti òní lọ, Olúwa yóò ṣe ohun tí ṣe tiẹ̀ ní àṣepé ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà ó wà ní ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 10 àti 11. Pétérù kínní orí 5 ẹsẹ̀ 10 àti 11. Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò nípẹ̀kun nínú Kristi Jésù. Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, òun ti kára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé, yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín ní agbára, yóò fi ìdí yín kalẹ̀. Tirẹ̀ ní ògo àti agbára títí láéláé. Àmín. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ yìí ní àìkú ní títí ayérayé. Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ sí wa lónìí. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó di ara kó sì máa bá wa gbé. Àwọn rere tó fẹ́ kí ọ̀rọ̀ yìí ṣe nú ayé wa, Olúwa fìdí rẹ̀ múlẹ̀. Gbogbo májẹ̀mú tó lè ṣe lòdì, Olúwa tẹrí wọn ba. Etí tí yóò gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ẹ ó yè, ẹ̀yin ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ tí a kíyèsí lónìí ó ní ìfẹsẹ̀múlẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìfẹsẹ̀múlẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Lọ́dún tí a wà yìí o, Olúwa yóò fi ọlọ́kàn balẹ̀. Olúwa yóò fi ìdí rẹ̀ múlẹ̀. Olúwa yóò fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ìfẹ́ rẹ̀. Májẹ̀mú, ètò, ìpinnu àti èròǹgbà Ọlọ́run fún ayé rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Èrò rere tí Ọlọ́run ní fún ọ lọ́dún yìí yóò ṣẹ. Èrò àlàáfíà tí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára ní orúkọ Jésù. Bóyá o ti ń lọ káàkiri, o kò rí ibùjókòó. Bóyá o ti ń ṣiṣẹ́, ó dàbí pé kò sí nǹkan kan tó mú jáde láti bẹ̀. Ó dàbí pé gbogbo ìdáwọ́lé ò rí àwọn ìjákulẹ̀ tàbí àwọn ìṣòro àti àìníkan. Lónìí, Olúwa yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀. Olúwa yóò ṣeun rere nínú ayé rẹ. Àmín. Ìfẹsẹ̀múlẹ̀ láti òkè wá, ìfẹsẹ̀múlẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ó túmọ̀ sí wípé Ọlọ́run yóò fi ọlọ́kàn balẹ̀ nínú ilé rẹ. Ọlọ́run yóò fi ọlọ́kàn balẹ̀ nínú ìdáwọ́lé rẹ. Ọlọ́run yóò fi ọlọ́kàn balẹ̀ nínú ayé rẹ. Ọlọ́run yóò fi ohun rere tẹ́ ọkàn rẹ lọ́rùn. Ọlọ́run yóò fún ọ ní okun àti àlàáfíà nínú ìrìn àjò ayé rẹ lọ́dún yìí. Ọlọ́run yóò fi ọlọ́kàn balẹ̀, ìwọ ó sì ní ìsinmi yí káàkiri. Ó túmọ̀ sí wípé Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ yóò fọwọ́ sí ìrìn àjò ayé rẹ lọ́dún yìí. Yóò sì bá ọ rìn títí dópin. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ iṣẹ́ rẹ. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ ìdílé rẹ. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ àti ìdáwọ́lé rẹ gbogbo lọ́dún yìí lórúkọ Jésù. Ojú Olúwa yóò máa bá ọ lọ nígbà tó bá jáde, nígbà tí o bá wọlé. Láti òní lọ, Olúwa yóò fún ọ ní ìsinmi àti àlàáfíà. Àwọn nǹkan márùn-ún wọ̀nyí ó ní kò ní jẹ́ kí májẹ̀mú ìfẹsẹ̀múlẹ̀ kó ṣẹ nínú ayé rẹ lọ́dún yìí. O ní láti kíyèsí wọn, o sì ní láti yàgò fún wọn pátápátá. Yàgò fún àwọn nǹkan wọ̀nyí tí mo fẹ́ dárúkọ. Àwọn nǹkan márùn-ún péré náà. Ohun kan àkọ́kọ́ ó ní iyèméjì.
Bíbélì sọ fún wa pé oníyèméjì kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run. Iyèméjì a máa mú kí ènìyàn máa ṣe àwáwí, a máa mú kí ènìyàn máa béèrè béèrè tí kò nítumọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run àti ìlérí Ọlọ́run. Nǹkan kejì ó ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrẹ̀wẹ̀sì ọkàn a máa mú kí ènìyàn máa wo ìṣòro rẹ̀ ju Ọlọ́run lọ. Irú ẹni bẹ́ẹ̀ a máa gbé ìṣòro rẹ̀ dá ju ohun tí Ọlọ́run lè ṣe nínú ayé rẹ̀ lọ. Nǹkan kẹta tó ní láti yàgò fún kí májẹ̀mú ìfẹsẹ̀múlẹ̀ kó bá lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, ó ní wíwo ìhín àti ọ̀hún. Wíwo ìhín àti ọ̀hún, àìlóye nǹkan tó dára, kí ènìyàn kó máa wo ohun tí kò dára bí ẹni pé òun ló dára. Nípa bẹ́ẹ̀ ènìyàn lè bọ́ sínú páńpẹ́ àwọn wòlíì èké. Nǹkan kẹrin ó ní ìjákulẹ̀. Ìjákulẹ̀ a máa mú kí ènìyàn ru ara rẹ̀ pin débi pé ènìyàn kò ní fẹ́ gbìyànjú láti ṣe ohun kankan bó ti wù kó rí, kò ní fẹ́ ṣe ohun kankan tó dára rárá. Nǹkan karùn-ún tí ò ní jẹ́ kí májẹ̀mú yẹn ó ṣẹ nínú ayé rẹ̀ lọ́dún tó ní láti yàgò fún, ó ní ìdádúró. Kí ènìyàn máa fi òní dá ọ̀la láì ṣe àṣeyọrí kankan. Gbogbo gbèdéke iyèméjì láti òní lọ Olúwa yóò fọ́ wọn tútù. Gbogbo gbèdéke ìrẹ̀wẹ̀sì ọkàn Olúwa yóò bá wọn wí nínú ayé rẹ̀. Gbogbo gbèdéke ìjákulẹ̀ yóò dópin nínú ayé rẹ̀. Láti òní lọ gbogbo gbèdéke ìdádúró òpin dé bá wọn ní orúkọ Jésù Kristi. Ìwé orin Sáà orin 140 ẹsẹ̀ 120, orin 140 ẹsẹ̀ 120, ó ní Olúwa yóò sọ ọlá rẹ di púpọ̀ lọ́dún yìí, yóò sì tù ọ́ nínú ní ìhà gbogbo. Àwọn èèyàn wọ̀nyí ó ní Ọlọ́run fi ìdí wọn múlẹ̀ nínú Bíbélì tí ó sì ṣe àwọn àṣepé nínú ayé wọn. A rí Ábúráhámù bàbá ìgbàgbọ́, a rí Dáfídì ẹni tí ó jẹ́ ẹni bí ọkàn ti Ọlọ́run, a rí Sólómọ́nì ọlọ́lá olówó ọlọ́rọ̀ nínú Ọlọ́run, a rí Jábésì nínú ìwé Kíróníkà kejì orí 4 ẹsẹ̀ 9 sí 10, ẹni tó jẹ́ olórí burúkú tí Ọlọ́run sì sọ orí burúkú rẹ̀ di rere. Ọlọ́run sọ orí rẹ̀ di rere, Olúwa yóò sọ orí rẹ̀ di rere. A rí Ẹ́sítà ọmọ ẹrú ẹni tó di ayaba. Mọ́dékáì ńkọ́, Ọlọ́run ó gbogbo orí àwọn ọ̀tá rẹ̀. Hánà, Séérà, Rèbékà, Léà, Èlísábẹ́tì, Ọlọ́run fún wọn ní ọmọ tiwọn. Lónìí mo gbàdúrà fún ọ, Olúwa yóò rẹ̀ ọ́ lẹ́kún, Olúwa yóò nu omijé rẹ nù kúrò, ìwọ náà yóò sì di abiyamọ. Obìnrin onísun ẹ̀jẹ̀ ọdún 12 ló fi kiri káàkiri tí kò rí ìwòsàn, ṣùgbọ́n lọ́jọ́ tó rí Jésù tó fọwọ́ kàn ẹsẹ̀ tí aṣọ rẹ̀ ló gba ìmúláradá. Ni Ọlọ́run fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa yóò mú ọ láradá. Afọ́jú Bátímíù, Ọlọ́run la ojú rẹ̀. Ọkùnrin tó wà ní etí odò Bẹ́tídà fún ọdún 18, ó fayọ̀ padà lọ sílé. Ìwọ náà yóò yọ ayọ̀ ńláńlá lọ́dún yìí, wàá fò fún ayọ̀ lọ́dún yìí, wàá sì jó ijó ayọ̀ ní orúkọ Jésù. Námánì olórí ogun Síríà ó rí ìyanu Ọlọ́run, ìwọ náà yóò rí ìyanu Ọlọ́run. Ọlọ́run gbé òkú Lásárù ọjọ́ 4 ó gbé dìde. Gbogbo tó ti dòkú nínú ayé rẹ̀ Olúwa yóò sọ di ayé. Jósẹ́fù alálàá nínú ìwé Jẹ́nẹ́sísì orí 60 ẹsẹ̀ 20, ó sọ wípé ibi ni ẹ̀yin rò sí mi, ibi ó ní ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí rere. Gbogbo ibi tí a ti lè rò nípa tirẹ̀ Olúwa yóò sọ di rere lọ́dún yìí. Lọ́dún yìí Ọlọ́run yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀, Ọlọ́run yóò tù ọ́ nínú, yóò tù ọ́ lára, yóò fi ọ́ lọ́kàn balẹ̀ ní ìhà gbogbo. Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà nínú ayé rẹ̀. Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà ìpọ́njú, Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà òṣì, Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà ìní, Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà ìbànújẹ́, Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà ìnira, Ọlọ́run yóò ṣẹ́ ọ̀pá àjàgà àìsàn tí ẹ̀gàn àìní, Ọlọ́run yóò ṣẹ́ wọn pátápátá lórúkọ Jésù. Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo tí ó pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù, ó ní níwọ̀n ìgbà tí ẹ̀yin bá jìyà díẹ̀, ohun tìkára rẹ̀ yóò ṣe yín ní àṣepé, yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín ní agbára,
yóò sì fi ìdí yín kalẹ̀. Lọ́dún yìí Ọlọ́run yóò ṣe àṣepé nínú ilé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ìdáwọ́lé rẹ gbogbo. Ọlọ́run yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀, Ọlọ́run yóò fún ọ ní okun, Ọlọ́run yóò fún ọ ní agbára, yóò sì fi ìdí rẹ kalẹ̀ kí ó bá lè di alábùkún fún lọ́dún yìí, kí àwọn ìlérí ìbùkún wọ̀nyí kó lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Gba Jésù ní Olúwa àti olùgbàlà ayé rẹ. Gbọ́ràn sí àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run, gbọ́ràn sí ìránṣẹ́ Ọlọ́run. Ìwé Króníkà kejì orí 20 ẹsẹ̀ 20. Fi ara rẹ jìn fún Ọlọ́run lọ́dún yìí. Bá Ọlọ́run rìn nínú àwẹ̀ àti àdúrà. Mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ. Má ṣe tẹ̀sí ìmọ̀ ara rẹ lọ́dún yìí o. Dúró lórí àwọn ìlérí Ọlọ́run fún ayé rẹ. Mo gbàdúrà fún ọ lónìí wípé Olúwa yóò gbé ọ ga. Olúwa yóò ṣe àṣepé nínú ayé rẹ. Olúwa yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀. Olúwa yóò fún ọ ní èrè lọ́pọ̀lọpọ̀ lọ́dún yìí ní orúkọ ti Bàbá, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Jẹ́ kí a gbàdúrà. Láti òní lọ, ìlérí ìfiẹsẹ̀múlẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára. Gbogbo ohun tí ó ń dà ọ́ láàmú, tó ní ọ lára, tó ń pọ́n ọ lójú, tí òjò oorun sùn yóò dópin látòní lọ. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi Olúwa, gbogbo tí í ṣe ìbẹ̀rù, ìfòyà, iyèméjì lónìí yóò dópin lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, Olúwa yóò fààyè gbà ọ́ nílé ọkọ, Olúwa yóò fààyè gbà ọ́ láàrin àwọn ọmọ ìyá rẹ̀, Olúwa yóò fààyè gbà ọ́. Ìbèrèrè tọ́lọ́run mú ọ lọ, Olúwa yóò mú ọ débẹ̀. Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ayé ò ní dá ọ dúró, èṣù ò ní dá ọ dúró, ẹ̀ṣẹ̀ ò ní dá ọ dúró. Gbogbo ìdádúró lójú ọ̀nà rẹ Olúwa mú wọn kó. Láti òní lọ ọya máa lọ ní ògo lọ, kí o sì máa ṣe rere. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.